nítorí tí ó pẹ́ láyé. Bèbí David ló ní gbóhùn délé bàbá tó bí ọlọ́mọ gbọ̀ngàn ni. Bí wọn lọ́mọ ẹ̀gbọ́n alákè ọmọ lùgbà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ òmùwòmù lọ́rọ̀ tún láàárọ̀ tòkò lágbolé lákèjì o. Tèmi kẹta kò sóhun tó ń jẹ́ mẹ́ta sẹ́yìn kì í ṣe ń lè bàbá tó bí ọlọ́mọ. Wọ́n gara bá mẹ́ta èyí borí olúmọ. Ọmọ mi sáǹtẹ̀ mi mẹ́ta èyí mo mi odò ogun. Ará ajé máa jó ọmọ máa jojo lọ́ba. Jòjò lọ́ba ìkòkò ní jẹni. Ọmọ afẹ́ ire tí mu mi kíkan kíkan. Ọmọ wòmùwòmù lọ́rọ̀ tún yọmuyọmu lọ́rọ̀ òkú. Ọ̀rọ̀ tí ò fẹ́ wòmùwòmù ọ̀rọ̀ ní òfè lọ. Èmi ní kí wọ́n kojú ọ̀rọ̀ yìí wọ̀n mi nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n ní gúnyán lẹ́bẹ́. Wọ́n ní ìròkà kan mi nìjọ̀jọ̀. Kàkà kí wọ́n kojú ọ̀rọ̀ yìí pẹlẹbẹ gidi wọ́n gbélé lọ́wọ́. Àṣé yánmuyánmu lọ́rọ̀ ń ké o. Ìnàmú lọ́rọ̀ ń kú. Ọ̀rọ̀ tí ò ké wòmùwòmù ọ̀rọ̀ ní ògbé lọ. Tèmi tọ́kọ́ máa gbóhùn ẹnu mi. Wọ́n ní kí o gbọ́ bí olúgbógbó tìrìgbò. Kí o gbọ́ bí olúgbógbó tìrìgbò. Wàá dógbó, wàá bẹ̀rẹ̀ jòbì. Ikú ò ní pa ọ́. Àṣírí rẹ̀ ò ní tú. Ẹni ọtí kì í tí, òní tẹ́. Happy birthday to you. May you live long to testify the glory of God.